ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ èròǹgbà àwọn aráàlú ọ̀rọ̀ ṣùnàkùn ojú ṣùnàkùn la fi ń wò ó tómilọ́lá ọmọ nìyí látọ́kùn ètò. ẹ kú déédéé wòye ẹ̀yìn ènìyàn wa ẹ sì káàbọ̀ sórí ètò yín ètò wa ètò ọ̀rọ̀ ṣùnàkùn. Tómilọ́lá ọmọ nìyí ni orúkọ tèmi. Ohun tí a fẹ́ gbé yẹ̀wò lónìí ni ǹjẹ́ owó tí à ń ná sórí òṣèlú lórílẹ̀-èdè yìí ǹjẹ́ kò pọ̀ jù ní pàápàá jùlọ bí ọrọ̀ ajé orílẹ̀-èdè. Díẹ̀díẹ̀. Owó tí wọ́n ná sí òṣèlú ní orílẹ̀-èdè yìí gẹ́gẹ́ bí a ṣe mọ̀ compare sí àwọn other countries ní àwọn orílẹ̀-èdè yòókù ó ti pọ̀ jù. Bóyá òun ló fà á gan tó jẹ́ pé economy wa ọrọ̀ ajé wa kò ṣe é manage kò lọ síwájú. Ẹ rí pé tẹ́yìn gan bá wò ó kò fi bẹ́ẹ̀ sí ìlọsíwájú kò sí development much torí pé kí ni owó tí àwọn rep àwọn tí a ní kó lọ máa ṣaṣojú wa lọ owó tí wọ́n gbà. Fún àpẹẹrẹ ilé tó ń tutọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kí wọ́n fẹ́ gba òbítíbitì bílíọ̀nù owó fún mọ́tò fún ọkọ̀. So tí wọ́n dẹ̀ ti sọ pé tẹ́lẹ̀ wọ́n tiẹ̀ tún fún wọn ní àwọn bíi 8 million naira kan tí wọ́n fi ṣe car loan. So gbogbo àwọn eléyìí tó bá accumulate pọ̀ tá a bá wò ó pọ̀ ìjọba democracy tá à ń practice ní Nàìjíríà ó ti wà tó expect àti tó ti wọ́n jù ó ti òun ló fà á tí economy wa fi wà ní tó fi ń lọ ẹ̀yìn tí ò fi ní ìlọsíwájú much. Ní òye tèmi nǹkan tí èmi rò pé a lè ṣe sí ni pé tí ó bá ṣe é ṣe kí wọ́n review constitution wa kó dẹ̀ yẹ bóyá wọ́n lè ṣe é kó jẹ́ pé ó máa ní oyè kan pàtó tó máa jẹ́ bí benchmark tí wọ́n gbúdọ̀ ná jù fún politics. So mo rò pé ìyẹn a lè jẹ́ kí ìlọsíwájú dé tó àwọn owó tó bá kù bẹ́ẹ̀ wọ́n lè dá padà sí àpò àsùnwọ̀n orílẹ̀-èdè Nàìjíríà wọ́n á dẹ̀ lè fi ṣe àwọn development program fún ìlọsíwájú tọmọ tẹbí àtàrà. Tàbá ní ká wò ó owó tó ń ná yẹn ti pọ̀ jù at any point in time tí èèyàn bá ti náwó jù sí nǹkan ìṣẹ̀lẹ̀ àwọn olóṣèlú kẹ́ tó mọ nǹkan tó ṣẹlẹ̀ tán bá ti lè wọlé owó wọn yẹn náà ń wá ó yẹ kí ìjọba lè sọ pé iye báyìí ló gbúdọ̀ ná kò gbúdọ̀ ná kọjá iye báyìí anybody tán bá ti rí kán mọ́nítọ̀ ẹ̀ tó ná ju iye yẹn kán ná lífà ẹ̀ kán má jẹ́ kó contest election you understand nísìnyí from there by the time tó bá máa fi débẹ̀ kò ní sáré owó tó ná àwọn ọ̀pọ̀ èèyàn ló lọ gbowó ní báǹkì ọ̀pọ̀ èèyàn ló talé ẹ̀ ọ̀pọ̀ èèyàn ló fi property ẹ̀ gba àjọ lóríṣiríṣi tán bá dẹ̀ ti lè wọlé báyìí owó yẹn kọ́ fẹ́ wá so any project gọ́ọ̀mẹ̀ntì bá gbé sí ń kí àwọn wọn ní kọ́kọ́ lọ ṣe project yẹn fáwọn aráàlú wọn máa kọ́kọ́ lọ wá owó wọn ni kán dá owó yẹn padà that's why lè máa fi rí pé ẹlòmíì wọn á gbéṣẹ́ fún wọn á gbéṣẹ́ ọ̀nà fún ó lè jẹ́ pé wọ́n ní kán ṣe asphalt lane ni before you know what is happening ó kàn máa da erukutu nìkan sí ni asphalt yẹn á fi ilẹ̀ á mú owó tó yẹ kó fi ṣe asphalt yẹn á lọ fi dáwó padà sí bóyá báǹkì ló ti yáwó àbí ọ̀dọ̀ àwọn alájọ ló ti yáwó àṣàṣe kan tẹ bá tún wo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí nísìnyí ìfẹ́ owó táwọn olóṣèlú wa ní láti fi dáwó padà síbi tán ti yá owó ó tún pẹ̀lú nǹkan tó affect ọ̀rọ̀ elépo yìí you understand nísìnyí because tí ò bá rí bẹ́ẹ̀ tó jẹ́ pé owó yẹn wà níbí yìí tá à ń ná fúnra wa a ti lè fi ṣe nǹkan míì tó jẹ́ wípé kò ní máa jẹ epo ẹ rí pé ọ̀pọ̀ everybody nísìnyí ló ń complain ní epo but ká ní pé ìnákùná tá à ń ná owó yẹn tá à wá owó yẹn lọ́nà wípé a fẹ́ dáwó padà síbi tá a ti yá ó possible kán ti ṣe solar energy kán ti ṣe solar power sí everywhere tó jẹ́ pé tó báyìí jẹ́ pé epo ní àmì mọ́tò nìkan làwọn ra epo sí ọ̀rọ̀ pé generator ìyẹn ò tún ní sí ń bẹ̀ mọ́ tẹ bá wò ó sí ọ̀rọ̀ pé gbogbo bí nǹkan ṣe rí báyìí ládùúgbò ibi tẹ ti ṣe interview yìí báyìí almost 19 days ago nsìn báyìí náà ti níná last kò síná gbogbo nǹkan dá gẹ́gẹ́ ọrọ̀ ajé ò lọ dáadáa tẹ bá bèrè níbẹ̀ nsìn rí pé everybody ló ń ráhùn ẹlòmíì tó ń finá ṣiṣẹ́ ń ṣọ̀pọ̀ ẹ̀ kò sí ẹlòmíì tó máa ní ìdí epo tó ń repo ní 87 naira tẹ́lẹ̀ kò lè afford àti rà ní 130-120 oye nsìn so gbogbo nǹkan yẹn ó wá láti bi wípé owó táwọn èèyàn wa ń wá kò jẹ́ kán lè fi owó ṣe nǹkan gidi sílù ẹ̀rọ ní sáà nísìnyí tí ó bá yẹ pé wọn lọ yáwó ni tó yẹ pé wọn kàn campaign a mọ̀ pé kò síbi tí wọn ti ń yáwó ṣe election o bọ̀ tí owó tán bá yá tó bá mọ níwọ̀nba ẹ̀ ti sọ wáyé pé tí owó tán bá fún wọn kán fi ṣe nǹkan fáráàlú wọn máa ná síbi tó yẹ kán ná sí. Ó pọ̀ jù that's why tí most of the politicians tọ́wá ti dé ipò tá a yàn wọ́n sí tí wọ́n lè perform mọ́
toro wo to ti na ko to di pe won de ibe yen o ti po won ko fe feel pulse won ko to di pe won satisfy araalu and during that process o so pe won fe feel pulse won nkan ati ati baje o ti po ju owo ton na ti po ju lori oselu ke bi bi li pe government le se ko le fi focus si ni pe owo tawon oloselu ton ri to ba de be o ti po ju yen lo fi se do order to fi na duro owo yen to ba cut owo won bi ru salary won si to je bi 1 million to ba ba won cut e si boya 200,000 abi 100,000 naira everybody mama lobe lati lo save look e se lati lo save apo won o ti mo ri si ni ah o ti po ju owo ton na sori oselu ti po ju nkan to n ba Nigeria je lowo lowo ni tori pe gbogbo awon to tin nawo yi won fe ma ri owo yen pada si apo ara won gbogbo nkan lo dede ko sepo ko so nje se ri ara ilu nje iya ti tori kini anybody to ba ti wobe o fe ma se mo pe onikaluku fe ma kowo yen sapo ni gbogbo owo ton tin na won fe ma pa pada ni ilopo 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 and the another thing to tun ba Nigeria je ni pe gbogbo awon to ti rowo mu won yen won to fe kelomi tu de be mo. Secondly, awon mo won ilu oyibo na tin kawe ni bi bayi awon mo wa o le ri opportunity soro mi ye yin be yin sin gbogbo nkan wa dojuru Nigeria se un baje si a de mo nkan ta le se se ri bi Nigeria se ri ta ba ni ka to lesese o ye ki ofi ko le wa ofi yen o ye ko le fese mule se won pe awon to nsofin ni Nigeria lo nba lo nfura won fo ofi ohun ti ofi ba wa pe nkan bayi ni nkan bayi ni nkan bayi ni ti gbogbo ara ilu ba de tele ofi yen ilu ya da sugbon ko so ofin ni Nigeria onikaluku kun se bo se hun ni ta ba de lepo nso onikaluku n te po bo se hun won re po 150 120 130 gbogbo nkan dojuru ni Nigeria se mo pe to ba ji pe a ni ijoba to da ni Nigeria a le won le ma te pe fun ani 130 sugbon lowo lowo bayi nsin pe ko ba ti won gari won ki na tin pe nkan mi won ni oja se ti ti ri ba nsin e wo lo ye card ipo fun oro na ni e ti gbo lati enu awon eniyan lorisirisi boya o leto ka ma gba orisirisi ohun tabi owo lowo awon oloselu wa ki o to di pe adibo fun won e tun pade emi omo yi ore yin lori akotun eto oro sunuku o di gba kan na oro to n lo lowo lowo erongba awon araalu oro sunuku oju sunuku la fe wo Tomi Lola omo ni la toku eto Thank you.